mo mọ̀ tún ti gbére dé lọ́jọ́ tó dé o. Alábẹ́fẹ́ vitamin C mo tún ti dé lọ́jọ́ tó dé gangan. Ọmọ Afẹ́nifẹ́re ọmọ wọn nílé olómù làpẹ́ ọmọ lọ́rọ̀ alágógó di àsìkò tí ń bẹ lọ́nà tí ó mú. Olúṣẹ́gun ló rán mi wá o. Ó lálábẹ́fẹ́ ó ní sáré tètè gbéra kó wá báǹkì lórí rédíò ṣọjọ́ bí ó ní gangan. Ó ní báǹkì kí n bá Olúwa tó yìn kí n ṣọjọ́ bí ó ní gangan. Aya rere lẹ́dẹ̀ ọkọ ni. Ó ní báǹkì ìyàwó mi ìdùnnú mi olóríire. Aya rere lẹ́dẹ̀ ọkọ ni. Ó ní báǹkì Olúwa tó yìn kórì rẹ̀ ó dìde báǹkì ìdùnnú mi ìyá ọmọ mi ni. Báǹkì Olúwa tó yìn akẹ́jù ó kórì rẹ̀ ó dìde. Olúwa tó yìn ó mo ní ó wá máa gbóhùn ẹnu mi gangan. Mo lórí rẹ̀ ò ní burú ò ní fọdún èyí ṣàṣemọ. ìran ìkúnnukú ìkúléwé ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Aya Olúṣẹ́gun tí ń ṣọjọ́ bí ó ní gangan ni. Mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Èkó kí nílé o. Ọmọ òkun tí ń bẹ ní Kogi. Ẹ̀yà Yorùbá tí ń bẹ ní Kogi gangan. Kogi nílé mo ní o máa gbóhùn ẹnu mi. Ọmọ òfìràn báyìí mẹ̀sì. Ọmọ kùmọ̀yà aládé ẹ̀rí. Ọmọ wa ò ṣíwọ́ ẹ̀rọ. Ọmọ wa ò ṣíwọ́ nàdé. Ọmọ òṣì kó tó mi dán pọ̀. Ọmọ gbẹ̀jẹ̀ lẹ́nu mú yan. Ọmọ ìwẹ́rẹ́ mọ̀ gbọ́ òjò. Ọmọ olúgbani. Ọmọ àjàlá olúgbérẹ̀lẹ̀. Nílé àwọn bàbá tó bí ọ̀dọ́mọ gangan. Ó kàn gbẹ́tì lásà. Ó sọ ọmọ jagun bí ẹrù. Ọmọ asọ̀rọ̀kọ̀ gàdàgàdà. Ọmọ àpálá wọn kò dájà láìlé ní kútákútá àwọn ọmọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ aṣògùn ṣe kọ́ta márùn mi. Ọmọ olúyẹ̀kọ̀ pẹ̀lú jẹ́rẹ̀. Ọmọ amúgbàbowó ọmọ amúkòkò mọ̀jẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Olúwa tó ní akẹ́jù o. Mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Olúṣẹ́gun ló rán mi wá. Ó ní alábẹ́fẹ́ vitamin C ò ní lọ́jọ́ aya mi. Ọjọ́ ìbí ìdùnnú mi ìyá àwọn ọmọ mi. Wá báǹkì kórì rẹ̀ ó dìde. Olúṣẹ́gun ní pẹ́pẹ́pẹ́ ní sọ́mọ wú níláàró. Atẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ̀lé. Ìtarùkù ṣàwò ìtarùkù tátátá. Adíá fúngbà ìgbàròdì ọjọ́ ìgbàrúlá ìgbàrúkan ìgbàrúṣu takítákí. Àyè wáyé ẹni ká mọ́ nígbà ìgbà rẹ̀ lóde ọ̀sálù. Ayé àdùn àlòyìn kẹlẹ́dùnmarè jọ orígbà rẹ̀ lòdọ̀jọ́ alẹ́ o. Mo lákẹ́jù o. Mo níta lóyún òkú ọmọ mẹ́fà láwò fún. Ikú àpábẹ́jì akẹrin. Àrùn àṣeméjì àkejì. Èjì yóò gbọ́ ńkọ́. Kò ní jára ayé bẹ́ẹ̀ ni ó ní jẹ́rú ọ̀run. Mo ní kó o bá wọn pẹ́ bí ewé apẹ́. Kó o dára lẹ́wà bí ọ̀ṣọ́. Ajímọ́ kò ń kó bí ewé rin. Kí gbogbo wọn parapọ̀ bọ̀ gbẹrú àgbàdókè. Owó ìwọ̀n nílé ajé. Owó oníwọ̀n iyọ̀ ìwọ̀n nílé ológun. Ayọ̀rẹ́ òní di bàjẹ́. Èsàn kì í san ní kọ́lọ́ ọba àbímọ ya ọ ní wèrè. Akẹ́jù o. Mo lójú oṣù ẹrú yan òkú ní kọ́ máa lakan mọ́mọ́ fọ́gbó ọ̀pá-aṣọ ọ̀pẹ̀ òjìgì lọ́rùn ọ̀gbẹ́. Torí káṣírí ọmọ rẹ̀ ó mọ̀ tù òbí múra ó dá lákòókò. Torí káṣírí ọmọ rẹ̀ mọ̀ bá ju àtàrí kọ́mọ rẹ̀ sínú àwo epo àtórí àti ìjòkùn ní ìṣọlọ́rọ̀ bá ṣírí. Olúwa tó yìn tán bá ní kí gbègbèrè ó má gbénu gbó. Gbègbèrè ó gbénu gbó yóò wẹ̀rí burúkú. Ẹni bá ní kí tẹ̀tẹ̀rẹ̀ ó má tẹ̀nà. Tẹ̀tẹ̀rẹ̀ ò tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀dàn. Àtàrí rẹ̀ ò ní tóbi tó fi mọ́ sọkojú. Abẹ́rẹ́ rẹ̀ ò sì ní kún ọ̀rọ̀ tó fi mọ́ sátọ́nà fòkun. Ìgbà ọdún láyé o. Ọdún kan ní fún ọ. Agẹmọ rẹ̀ ò ní tètè kú ó dìjọ ó bá fọ pátẹ̀. Akẹ́jù happy birthday to you. Aya Olúṣẹ́gun Òjó. I wish you long life and prosperity o. Tọ́ba wá níta ló ń kí ọ lọ́wọ́lọ́wọ́. Wá sọ fún wọn pálábẹ́fẹ́ lórúkọ tèmi ń jẹ́. Ọmọ
wọn nílé olómù làpẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.